Surplus on the mix. ọmọdé ẹ̀mọ́ máa ń bá sẹ̀rẹ̀ lọ iṣẹ́ rẹ̀ ń tẹ́ wa lọ́rùn ní gbogbo ọmọ Oòduà ń wí. Sunday Igboho ẹ̀gàn pé ń kóyìn mọ́nà oyin ti lánà tẹ́lẹ̀ rí. Iṣẹ́ tá a fi rágúnnú òun ni kó jẹ́ bọ́ iṣẹ́ tá a fi rákàlà òun ni kó jẹ́ òkú èèyàn. Èèyàn tá a rán níṣẹ́ yàtọ̀ sẹ́ni tá a rán níṣẹ́ máa ń bá sẹ̀rẹ̀ lọ́mọdé ẹ̀ mọ́. Ṣebí látọ̀run ló ti yọrí jagunjagun wá sáyé o ọ̀jagun ní kó tó wá sáyé. Ọmọdé Túnjí máa ń gbóhùn ẹnu mi. Ọmọdé ẹ̀ mọ̀ máa ń gbóhùn ẹnu mi bàbá Dámilọ́lá. Ọkọ̀ rọ́pò ọkọ̀ tó yọ sí máa ń gbóhùn ẹnu mi mú lọ́rọ̀ tí mo fẹ́ mọ́ bá dé ẹ̀ mọ́ sọ àti gbogbo ọmọ Oòduà pátápátá. Ẹ jẹ́ pàǹgbára pọ̀ ká kọ́ máa ń dé ẹ̀ mọ́ lọ́wọ́ o. Nítorí àìrìnpọ̀ ejò níjejò níyà lọ́jọ́ ọjọ́ sí. Mo ká bá síwájú tí sèbè tẹ̀lé tí paramọ́lẹ̀ ń kún bọ̀ lẹ́yìn ta ni ó jẹ́ kojú àfàyàfà. Ọmọdé ẹ̀ mọ ìka pàwọ́pọ̀ wọ́n mọ̀ lé la ẹ̀dọ́kùn ìjà kan máa lé ẹ̀ mọ́ lọ́wọ́. Nítorí ẹni agbójú òkùnlé ọ̀jẹ̀ ni àgbà ọ̀tọ̀ lẹ́ni àfijóyàwó di tí ó lè gbẹ́dì ìyá ọmọdé ẹ̀ mọ́ lára níṣẹ́. Wọ́n ń pọ̀ Fúlàní jà wọn bàbá wa lóko àwòrán nìkan fọ̀hún kọ́ máa ń lójú ẹ̀mọ́ tó bá rí já. Kìsì lọ́ọ́ máa ń dé ẹ̀mọ́ ti kọ́kọ́ lọ lé Fúlàní wọ́n gbó. Ó lé Fúlàní wọ́n ń gbó àwòrán nìkan tó jáde tó sọ pé máa dé ẹ̀mọ́ ṣeré gbóhùn ní kí wọ́n pè lásìwájú. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ará gàgà tún pé sọ́nà máa dé ẹ̀mọ́. Gbogbo arábàrà fáwọn ni wọ́n wá pàdé Sunday Igboho ọmọdé ẹ̀mọ́ kékàrà kékòrò tí tó níyọ̀ ní jìnnìjìnnì. Ó lọ gàngán ó lọ lé sálùsù wọn gbó lọ. Ṣé bógún lọ́mọdé ẹ̀mọ́ fi sí wọn róró. Ọmọdé ẹ̀mọ́ wọn kí wọ́n délé o. Ṣé bí wọn lọ lá Fúlàní bí ìkórè gbẹ̀rẹ̀ eku sí. Ìwọ ló lébòrò wípé kó kẹrù rẹ̀ kó mọ́gbò ìyọ̀yà lọ máa dé ẹ̀ mọ́. Gbogbo ọmọ Oòduà pátá nílẹ̀ lóko lẹ́yìn odi. Bórírun wọn ṣe ní parẹ́ òwòdò oko wa. Bẹ̀rẹ̀ láti fẹ́ òye lágbo kó dilé ìmọ̀ràn tójúmọ́ tí mọ́ wáyé o. Nílé ọmọ sòrò wọ̀ máa báraja owó rẹ̀ mọ́. Tóbi délé ikú bàbá yèyé lọ́ba mọ́ bàjẹ́ wà lọ́jọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Ẹja ṣèrà wa lọ́kàn àgbájọ owó láfi sọ́yà ọwọ́ kan òwẹ́rù lórí. Tóbi dé láàárọ̀ fún nílé ọmọ ògbóye gbádé o. Àwọn ọlọ́mọ ewúrẹ́ láti ń jẹ lẹ́sẹ̀ gbàgede gbígbé ń jẹ yájọ́ jáde kájọ túyáyá kájọ ọkọ̀ máa dé ẹ̀mọ́ lọ́wọ́. Gbogbo ará Òṣogbo Ọ̀ṣun lápapọ̀ ẹtúyáyá ẹ̀ jájọ́ ọkọ̀ máa dé ẹ̀mọ́ lọ́wọ́. Orí mi ò fẹ́ kú kan níjòyè lé bàbá rẹ̀ náà ní Akínyìn ló ń dún ọmọ rẹ̀ jájá. Gbogbo ọmọ Oǹdó nílé ọmọ rẹ̀ jájá òògùn nílé kí ló ń gbé ẹkú ṣẹ́ takuntakun. Gbogbo ará Èkìtì gbogbo yìnyín àmọ̀ kíyìn ó ẹkú ṣẹ́. Gbogbo ọba aládé tó kún wa lọ́wọ́ o. Àmọ́ kíyìn àmórí balẹ̀ mórí àdé. Àwọn oníyájú sọ́ba nítorí ẹni bá yájú sọ́ba owó wa o. Orí ìmọ̀dò tó fẹ́ ṣe bí ẹlẹ́dẹ̀ ìyọba ló jẹ́. Ìrẹ̀rú ta ni wọ́n fi ìjọba tẹ̀mọ̀ pé wọ́n ti ń sílẹ̀ tẹ̀ nítorí ẹrú ní ìrántí wọn. Orí òkú kan sẹ́ni ó ṣùbùṣe ìyáǹkọ́ ṣe mòrún ní ọ̀lẹ́ ìbàlẹ̀ jẹ́. Ọ̀rọ̀ yìí olóyè lóye o. Ọlọ́gbọ́n ló lè mọ ohun tá a kàn fi bá wù. Mọ́jà sọ́lá máa ń bá sẹ̀rẹ̀ lọ.
àfọ́kùgò tí ń dúró ti ìgàrà ọmọdé ẹ̀ mọ́. dákun jẹ́ǹkì ọ̀ndẹ́lé ọmọ aládìkún dákun jẹ́ǹkì ọ̀ndẹ́lé o. ṣébí wọ́n sí lóòkọ̀ náà lọ́mọdé ẹ̀ máa fi fáríyá. ọmọ aládìkún ọmọ ládé ṣe bala mi ọ̀ ládé. ṣe bá dé bàbá dé ẹ̀mọ́ lágbà bala mi ẹni ẹ̀ bá rí ẹ̀ bí. Sunday Igboho Àdìsá máa ń gbóhùn ẹnu mi inú funfun bí ẹ̀mú. Adrótìní lọ́jọ́ ògúnlé ọ̀kẹ́ kàrà kékeré tí so ní jìnnìjìnnì lọ́mọdé ẹ̀mọ́. ṣé bẹ́ẹ̀ ni ojú rẹ̀ rọ́rọ́ rí ní ọ̀tẹ̀zù láyà ọmọdé ẹ̀mọ́. àtúwọ̀n ká níbi wọ́n gbé dáná irọ́. ṣé bí wọ́n ní díkànlù gan ìwọ lọ kú mọ́ lóòrùn ọ̀dọ́mọgẹ̀rẹ̀ wọ́dún ọlọ́bẹ̀. Sunday Igboho ṣé bí dáná ni wọ́n fi hàn níran wọn ò lè dá ọ mú. bẹ́ẹ̀ má sọ pé kò sí Igboho ẹ̀bọ ní ń bọ̀ wọn èdè ní irú wọn. àfi tí wọ́n bá tẹ̀bà láyé tí wọ́n lọ pọ̀bẹ̀ lọ́rùn ni ọmọdé ẹ̀mọ́ máa ń bá sẹ́ lọ kú sẹ́. Sunday Igboho ó kọ́ mọ̀ndé mọ́ra ó kágbàlagbà mọ́ra ọjọ́ kó dàgbàlagbà má ṣe pé ráníṣẹ́. máa ń sọ fún wọn pé wọ́n kú yà ó wọ́n kú òsì wọ́n kú gbọ́dọ̀ wóró àrò ìhòòrè tí ọ̀kagbọ̀n tí wọ́n ń bá ká. ọmọdé láwẹ̀ máa ń wọ́ ọmọ òkúta mẹ́ta tí ń bẹ lọ́nà àdínkù. mo tó mi sọ̀rọ̀ láwẹ̀ orin májà sọ́lá ọ̀pọ̀ ládìkún. ó ti rẹ́gbẹ́ ní kéèjẹ́ òun nílé bàbá tó bí ọlọ́mọ lójó tújà gba kánú ògo. kọ̀ǹkọ̀ àdínkún ló tújà gba kánú èdè nílé bàbá tó bí ọlọ́mọ májà sọ́lá ìwọ ni mo ń kó bẹ̀rẹ̀ mú. orin májà sọ́lá Àdìsá máa ń gbóhùn ẹnu ní ibú owó bàbá dábì lọ́la ò bàbá Bísọ́lá. ṣèbí ẹrú lé bàbá yín ní tọ́sẹ̀. ìwọ̀n faládìkún ṣe báwọn ni wọ́n ta kankan máa ń gbọ́ bí mo ti wù. ṣèbí ni wọ́n fi pẹ́ bàbá yẹn o lọ́mọlẹ́ aládìkún ṣe kí n wí. àdínkù nìyẹn o ìran bàbá ìwọ̀n kì í pa kún wọn kì í jẹ kún. ìran bàbá ìwọ̀n fi ìfi kún bọ̀ rí. bí bàbá yín bá wá ṣèṣì pa kún kọ́ bàbá yín máa fi tọ́ rẹ ni. bàbá yín wá sí fòdù ọ̀yà wọ́n fi tọrọ mọ́ lódì ibẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ Àdìsá ìwọ ni mo ń gé sí lọ. ìwọ̀n lọmọ orí ni mo wẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n wọ́sẹ̀ o. ẹsẹ̀ ni mo wẹ̀ nílé bàbá yẹn májà sọ́lá èmi ò wé jìnrìn. nílé bàbá rẹ̀ májà sọ́lá ìwọ lọmọ bá kọ́ bá darí dé o. ẹ̀mọ́dẹ̀jà o máa mọ olúwa ní ẹ̀sìn dé. ṣebí gbàngbọ̀ lámọ́mú ni mo ṣàlàyé nílé bàbá tó bí ọlọ́mọ. àjẹnímú ni gbogbo òde ìwọ lọmọ olúwa ní òrólú. ọmọ ajá tẹ̀sùn Adéwálé ni ọmọ oṣù tó lé gẹ́gẹ́ lẹ́nu òde àbí ọmọdé okòláre us nílé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ gbàngbà kú gbàngbò òkú ṣe bí ọjọ́ mìíràn sí nílé bàbá tó bí ọlọ́mọ máa di orí òdì. èèyàn tó bú bàbá yín lẹ́jẹ̀ òkùnkùn pààrọ̀ máyà sọ́lá. a ní tó bí bàbá yín lọ́sọ̀ ó ní nítorí kó tó fún bàbá yín lórúkọ. ṣé bẹ́ẹ̀ jẹ̀yàn níran bàbá rẹ̀ fi mú kan dájí. à ń gbárí ọmọ lọ́mọ ni bàbá yín fi mẹ́mu. nílé ìmáyà sọ́lá nílé aládé ikú máa gbọ́ná. àkànbí mọ̀ lóhun tó jẹ́ mi lọ́jọ́ nílé bàbá máyà sọ́lá. ṣebí eégún àbùké ni bàbá yín fi tẹ̀gbá zòrò nílé bàbá tó bí ọlọ́mọ. májà sọ́lá ń ṣe bí wọ́n lọ́mọ sọ méje. ọ̀sán àkọ́kọ́ ṣe fóun lọ fi jíjà ń gun. ajímọ̀ gbọ̀bà lẹ́yìn ní ìkejì. ìran bàbá rẹ̀ tó bá ń gbọ̀bà lẹ́yìn òjò nírú wọn ni. lọ́sọ̀mọ́dígbàbọ̀ lọ́wọ́ òjò ọ̀tá fàgbà yìí. àríwọ̀n mọ̀sá abáwọn rò mọ́ jẹ̀bi kó tó bá bá nílé kó tó bá bá lójú ogun lẹ́rù ayé ṣe yọmọjà sọlá bá wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. mọ́jà sọlá máa ń bá sẹ̀rẹ̀ lọ ẹni bá ní òkú olúwa rẹ̀ lákùn ajáṣekú tó ń tó gbòòrò láyé.
èèyàn tó ní ọmọdé ṣe bóun lọ nídé bá ń lé àyùn lọ àyùn wọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀ náà.